Olólùfẹ́ wa nílé, a wà ní ààfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìfinijoyè. Òní ni a fi bàbá wa Alhaji Saka Balógun Adépìtẹ̀ jẹ Balógun ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ibẹ̀ ni a wà báyìí, ẹ máa bá wa kálọ. Honorable John Oken, Adaṣe Legacy College of Education. Honorable Alani Barika, Peter Tanzi, Alani Barika. Sir Barista Ṣẹ́gun Adékúnlé Àṣìwà, Ọ̀ṣunpá tilẹ̀ Ògbómọ̀ṣọ́, ọlọ́jẹ́ kárí ìpèsè. Barista all I want is go. So Barista Ṣẹ́gun.